ẹsẹ kábíyèsí kábíyèsí ìlú èbó lẹ ti tẹ káàdì yìí tí ń kọ yánranyánranyánran yìí àwọn èèyàn ní wọn fẹ kẹ ẹ bá wọn sọrọ ń ṣẹjú kan. Igboho Osa! Igboho Osa! Nínú àwọn akọni èèyàn nílùú wa, a bá pè wọ́n bẹ́ẹ̀ yẹn àwọn olókì kan máa ń tẹ̀lé. Ọmọ kan wà òun pẹ̀lú pé Osa ọ̀rẹ́ ni wọ́n, Adé Bígì Lágbè. Osa ló mọ̀ ń jẹ́. Nǹkan tí afikun tiẹ̀ ni wọ́n máa pè gbowó òṣì wọ́n máa pè sàn Adé Bígì Òṣà á ní irun mọ́lẹ̀ tó ń jẹ kun àgò a máa fikun tiẹ̀ bẹ́ẹ̀. Yorùbá nation Yorùbá nation no going back. Àdàbò inú yẹn á dùn. Ọ̀rọ̀ yìí kékeré ni à ń gbé ní kì í ṣàjọ́ ọ̀rọ̀ àìròyìn rẹpẹtẹ. Ṣé rí ẹni tá a bá súnmọ́? Ẹni tá a bá súnmọ́? Ká súnmọ́ àwọn tó bá súnmọ́ ká lè gbọ́ nípa ẹ̀. Kò dáa ká máa gbọ́ nípa èèyàn kan ká kàn máa kọ̀ dẹ́mu ẹ̀ nígbà téèyàn ò súnmọ́ tó ò mọ́. Tẹ́mi tó súnmọ́ gbòó ndí mò ń gbọ́ nípa ẹ̀ nǹkan tó lè mìyàn lọ́kàn ni pé kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀. Lọ́jọ́ náà mo wá Ìbàdàn mo wá rí torí ti ẹ̀ gan mo ṣe wá Ìbàdàn bọ̀ kí n tó dọ́dọ̀ ẹ̀ mo ti gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí mo wá délé ẹ̀ hòtẹ́ẹ̀lì kẹ̀ báwo kí n má bọ́ ní ìjà ni àbúyọ yá ń gà mo mú délé àwọn pè mí lọ́tẹ́ẹ̀lì Adélé ẹ̀. Nígbà tí mo dé torí lẹ́yìn kí n wọnú tẹlifíṣàn àbílẹ̀ tó kàn mí òdúrí mo wá rí pé ṣé gbogbo kinní náà ni. Ṣé gbogbo Igboho ni mo ń gbọ́? Mo rò pé tí n bá máa rí àbí tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ láti gorí ṣíà. Àṣé bí tiwa báyìí náà ni. Nígbà tí mo jókòó, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe púpọ̀ láti fi ru ẹni tó jẹ́ hàn mí. Ẹ̀ẹ̀kan ṣoyẹ ni mo mí ìtìyàwó torí mo fẹ́ mẹni tó mọ̀ mo fẹ́ rí. Nígbà tí mo mí ìtẹ̀ tí mo ń sọ yìí àti ìjókòó tá a ti rìn àwọn ìṣòro bíi méjì mẹ́ta kan wọlé sílùú Ìbàdàn yìí kọmíṣánná dẹ̀wà Bánlé gbà wá Sunday bàbá yìí ló ṣẹlẹ̀ níbi bàbá yìí sínsìnyí níbi omi wọ́n ti múlẹ̀. Àwọn ọlọ́pàá tó bá lọ wọ́n ti bá gbogbo ọwọ́ wọn. Mo rí pé Májà sọ ládẹ́sì ó ní kí kọmíṣánná máa ò rí Adébẹ̀nsì ó dẹ́gbẹ̀ẹ́ mọ́tò síta ó mọ ọmọ kan dání ẹni ló ń lọ jagun rèé ọmọ kan ló kún dání. Ṣé lèyìn lọ́jà gbé báyìí? Ó ní kí n jọ kí n dúró dẹ̀hùn. Ó ní kí n jọ kí n fún oníṣẹ́jú mélòó kan wọ́n dé nsìn. N ló ń lọ bá pàdé lọ́hùn kò mọ̀. Kò dé dìde wọlé lọ tó nǹkan kan mọ́ra pé ọlójú ogun yá. Níbi tí wọ́n ti wá bá sọ̀rọ̀ yìí, mo lọ gbà wọ mọ́tò. Ọmọ kan ṣolówó dání. Nígbà tó máa dé, gbogbo àwọn tí wọ́n ti fi sígbèkùn ó tún wọn dẹ̀ oko wọn dé. Ọkọ àwọn ọlọ́pàá dé. Àwọn tó kù tó dáwọn tó fi dé tó dá wàhálà yìí lẹ̀. Wọ́n ṣe máa kó wọn lọ. Níbi ìbọ́sọ̀kù tó ń di ẹ̀.
won ti bo sokoto ni DDP o to pe ni ba se ilu se yin lo lo ma ngba ko bo won ni ko mowo ah a ko lo jagun ina ni commissioner yo lowo so fun commissioner ti won ba gba ibon patrol lowo awon omo e ise nkan ti commissioner yen ba so gojo sa to nbo so lewo ti commissioner yen ba so Igboho do sa to wa nbo so lewo o gba lejo yen a ti lo wakati kan commissioner o de so fun awon olu to nbara won ja to di tolopa kan gba won le ti commissioner jo ko tun won le ti nba ti bon so nji o fun won le ko fun be ni o e wo bi o se balance ogun yen jija to so ro mo yen je mo mo bu mo se ya commissioner ko lo kan mo yen ti e lo o fun na bi wakati kan si keji o ni ka jọ ki ti jọ un bo mo fe sare de mi ko kan se le nbe nsin mo ko do de be ki wa si di ni le ni n ta ma fe ni se le le o da ma jo ni bu ba to wa mo ko de mo da mo te te di ma pada so te ni ah o ni ki ma bo a jo go ke a wo yara mi ni fe so awon ko to se lenu yara yen fun yin abi ki so Jésù mo le sọ fún yín pé mo jẹ yán mo fẹ fọ jẹ mo fẹ já kíkà sí mo mu wáìnì mi mo dókù lẹyìn mi mo ń gbúrò Igboho Igboho ń gbúrò mi jagunjagun lèmi náà. Dagunjagun kan ju kan lọ ni jagunjagun lèmi náà ti bá dẹ̀ ń gbúrọ̀ lágbára tí ń gbúrọ̀ jagunjagun máa ń fẹ́ rí sójú báyìí. Ìwé ìtàn lèmi kà níléèwé alágbára oko àtàlágbára lé. Alágbára lé ni gbogbo èèyàn mọ̀ wọn ò mọ alágbára oko. Alágbára ni wá gbéra pé ẹnìkan tún jẹ́ alágbára oko lẹ́yìn èmi fẹ́ mọ̀ ó wá gbẹ̀sìn ẹ̀ ó wá alágbára oko lọ. Nígbà tó débẹ̀ ìyàwó ẹ̀ ló bá babalẹ́wá bá ó ń sun àwọn tó lè jí ò sí nlé tó bá máa tó wákàtí mẹ́fà ají ilé tó dì ẹ̀ ń jẹ́ kí n jì ẹ̀ lè jí àwọn tó máa jí ọmọdé sìn